Ẹ̀rí àbú ẹbẹ̀ Akobi Osupa ni gbogbo ayé máa ń pè mí. Àwọn tátọ dáta náà lè mọ iyì mi dáadáa. Àbú ẹbẹ̀ tí mo ti fẹ́ mọ̀ tipẹ́. Bàbá mo mọ ilé ni mo ti dolówó nìyẹn. Èlò ni 1 million lọ́dọ̀ àbú ẹbẹ̀. Èlò ni 3 million lọ́wọ́ àbú ẹbẹ̀. Àbú ẹbẹ̀ gbọ́ tí wọ́n sọ níṣẹ́ yìí. Wọ́n ní bá ṣe ń kọrin tó ẹsẹ̀ láfìrìn kiri. Kí wà ní lẹ́sọ 350 lọ́dọ̀ àbú ẹbẹ̀. Bàbá ò ẹni bínú sùn rẹ kò ní kọ́lé àbú ẹbẹ ẹbíyà bínú sùn rẹ kò ní tó ẹ. Ẹ má mi tẹ́ sójú ẹ̀. Kò sí wàhálà sà àbágalàgà. Àbú ẹbẹ kí ló dé tẹ́ mi sojú bẹ́ ní tẹ́ ẹ lè jẹ́ kọ̀ọ̀kan tán. Èmi ò mọ̀ tẹ́ bá rọ́mọ tó wà pa. Sáà lè jẹ́ kọ́kẹ́ tún wá jèwé ẹ̀ ní bóbìnrin bá gàrà sí ẹ̀ kò ní lọ́kọ. Wàhálà ti ṣẹlẹ̀ báyìí o. Bàbá ilé-ìpọ̀ mọ̀ pé kò yí sí iná kéèyàn tó dókè wàhálà ọ̀rọ̀ owó. Bàbá àgbà òjò ní màlàmárì. Àbú ẹbẹ̀ bàbá tó kàn lọ́rọ̀ mi ṣẹlẹ̀ bá ń ṣe. Òṣùpá kọ́kọ́ kọ́ lélẹ̀ yìí o. Ẹ̀rí àwọn ayé bí mi pé ta mo fẹ́ fi fújì ìjọ. Kò nídìí kẹ máa bí mi kwẹ́sàn mọ́. Ohun mi ní máa wò tẹ bá fẹ́ mọ mẹ́ńtọ̀ mi. Tẹ bá ní òjò kẹ tún máa wo fèèsì mi. Kẹ lè ní gbàgbọ́ pé sáyé ìdílé mi fẹ́ tó. Tí kẹ bá ṣe pé mo mọ dáàdì tó bí mi. Mo ti lóṣù pàjàrun pálù mọ́ mi. Mi. Bàbá ẹ̀ mọ̀ pé méjì. Ẹ bá mi sẹ́ndì àkáǹtì sí tí ẹ̀ mi. Ok sir. Àwa o. Ẹ bá mi sẹ́ndì. I appreciate you. Ah, mo fọ́ o.